ago onile. Ago onile. E ba n pe ago onile. Ago onile. Omo de le mo tun ti dode. Ago onile. Alala o mo gori dode. Ago onile. Ogbogbole le mo gbede dode. Agutan bolojo to wole ti o kago o dera mu mole le mi se ki to mo de tagba ipinle oyo o wi pe se ki un wole oya wole omo kokan ma lo gbe mi wa oya wole ola lere ola ide oya wole oko omo ke lo gbe mi wa o oya wole omo ye ki ni ola mu jo si oya wole olohun forun kala mu o bi paku ere lala nu mekunu la o se fe ko ton oba ma se da wa nu re lala ere ala nu awon to fa ni ko ya ba wa ye oge emi to fe mi lo nje ko ya ke bi paku ere lala nu mekunu la o se fe ko ton oba ma se da wa nu re lala ere ala nu alowo to fa wa ni ko ya ki owo ye oge emi to fe mi lo nje bi baku ere lara nu mekunu o la o se fe ko ton oba ma se da wa nu re jo ma se da wa nu re dakun ma se da wa nu re la ere ala nu ti wa oba eduro to wa lope asekake pe oluwa ni dekun ma fi wole ori to ba ma gbeyan lo sa tona alanu ori ma lo ngbe wa ni pinle oyo to fi ja sope atun wa ke toluwa ko tete fun wa lasaju ti ko ni je mo daru toro ilu wa je dogun lo ba gboji se kan yo alare mu ola lere ti ko ti dori ipo na to si mu ninu owo to ni to fi sore fara ilu ola lere lo to lasaju ki wa la le fi jere o ni pinle oyo afori kori afi kodori ipo na ko tun le mu tesi waju ba wa ni pinle oyo ka le jere ka le ro peda eleyin ju anu leleduwa ni pe ko je bi kan ba sara ilu bi pe lo se lo mari ani pe elera bi ohun lara ilu je tori pa awon kan olowo koni ki a so won deru o se yan to je ru ni pe ni oyo omo lajo je ohun lere ma n wi nigba ku gba to ba n wi jo eni mo bi bata tita wa lese lo to fi sori nigba pandemic ola lere sore funile o tun se fun alejo mu tun mu wa won je won yo nigba to dodun ile a o tun yato o fun wa lowo o tun fun wa lerun eran malu godun fi loyin pupo awon lo se ilu na lulu ko kan mi ba mu ni mo yo to si ja si pe owo ilu na fi nfe la ti won na fe bi won kan gba gbe pa wa la sise eni ti a o sise fun lo la lere to ni arodun se e je ka fore se san fo la lere to pin wa lere
to mu ninu owo re na fara ilu kinu wale yo ebi ti safere ni ipinle oyo ola ti lekun latara ola lere lati ere je la se mo pe wa Eni jomu we lo to fi seran Bori ba kun bi igbo oni gbaja mo la mori joju Beku ba njele olongbo lara kale won sigbo Bojelu gbalu ojelu la oyan pale won le Eni to fi seran bo lo se ilu to ba pe lori ani Eni to fi seran lo lo se ilu to se lu baye Bojelu ofi ni fe kotona fun ti won jojebe O se lu ya re mu ola lere o mu waye Olorun tun kun lowo olale etun daye sise Salford University ni magesta won ko oye beliyan se nse ilu to fi yato sawon ojelu eni le gbogun ti awon ojelu lo Olorun gbero alare mu ni olale ni ka kun lowo ta ara bi ye fe gbe lo wa kan ri pati gbon are mu lo to lo ye ni ko ohun ni a fe Wa do olugori 2023 oko amoke e ba je ki aronu kigere wa ki o ma se wo Tore ti o se ola lere ba ni ka dupe lato ni dola a wa ni beta o ma dupe Gbogbo ara ilu na panu ko pe ki n dupe Ere support group won ṣadura won tun dupe Integrity forum won sọrọ soke won lo kare Ọmọ APC lapapọ nibadan notice won ni kiyan Olugbe Ibadan notice ni Kola Lekun APC leaders won ṣadura fun Malamu Poku aduro ti ẹgbẹ APC pẹlu ọmọ ẹgbẹ Won ni asiwaju niyan ọjọgbọn eyan olori pipe Ni 2019 ti won se primary election ton Lọpọ ẹnẹgbẹ ton fẹ gbẹ si ilẹ gbogun ti ẹgbẹ Ọlá lere lo sẹku to si dide pẹ gbẹ odiwo Bo se un nawo lo tun nara rẹ fẹ gbẹ lọdun na Bo sawon ojelu won fẹ gbẹ si ilẹ bo le tun kotu Ton lati ko rẹ to gbe si ilẹ o fara sise O bẹ gbẹ wode lati ilu Ibadan wo barapa Ibarapa wo sẹyin lati sẹyin o tun wo saki Wọ́n di ògbómọ̀ṣọ́ wọ́n tẹ́wọ́ gba àwọn pẹ́yìn láfẹ́ Látara ìbídùn tàbí lògbómọ̀ṣọ́ tó dá mi ṣáájú Iná lálére jẹ tó fi tẹlẹ̀ tútù ọlá ìyá ni Ìwọ ni a fẹ́ ọlá lére tó dolú borí La
are mu oko amake ma o ba yan yan si po e de ga yo mo to ni bi bi abere ola le o ma ma lo ku ni ni amale ta ji bi e ki ma se ni to fo fun owo lu ti o da sa po o ma ni owo lowo eleyi ton de uboshi ti ko ni ton laye laye ija wa ma lo fe gbe kale bo loko eru eni to ma na o re para ilu bo ba wa je pare mu wa do ni solo fun lati na owo ilu fara ilu re I ma se oju owo lari ara ilu ni apapo ni badan noti is eje kere dori ipo kale je ere ere pete ile wi fana e serere foko eyan kon le jeyan ni won ba bo se lowo ara ilu won ma riri e peyan ni ki o to ku aye yi ti esin o je e ba je ki u esin je ka de kun omo alamu le jawe olubori lori dije to ndije gododun 2023 House of Assembly member Nibadan Northeast Constituency 2 alaremu lo to nipo ami wa dedi olubori dodon ni for my bidun ko je ma ba yan yan si po e de ga yo mo to ni bi bi abere ola le o ma ma lo ku ni ni amale ta ji bi se mo agbole re nilu ibadan ti o ti wa lagole sangotebe sangotego je na ti bi are mu ola lere eleyi ti soko amoke abosede ton bi ni kale iyawo to ni bibi ti o si fe oko alalubarika teniyan fin toro ko ya ola lere ibidun aya alamu logo mo so lo ti wa nibi le oni yeye se ri pe ola lere omo ni to ni bibi ka so wo opo la papo ka so wo opo la papo le jawe olubori lodun na ma ba yan yan si po e de ga yo mo to ni bi bi abere ola le o ma ma lo ku ni ni amale ta ji bi e de ga Ibadan ilu Ibadan ni a ti bi omo Ibadan me si ogo Ibadan me si ogo ilele ilele
Ajayi. Yeah.